ìdìrẹ́ ọ̀kín ará ìṣòkùn ọmọ ẹdùn tí ń ṣeré orí igi ọmọ tó yàtọ̀ tó ń ṣeré ilẹ̀ ilẹ̀ láì má ṣàì bá wọn yá lọ́dọ̀ mi o. bọ́dún bá dé ọlọ́dún ọmọdún ẹ̀ lọ́dún oyin mọ tiẹ̀ nínú afárá àmàlà mọ tiẹ̀ nínú àwo ẹja mọdún tiẹ̀ nínú bú òjòlá mọ tiẹ̀ lápá. ọdún ìbejì ló dé mo fẹ́ kẹ́dójọ bí ọmọ bí mo pè yín lọ́mọ tàbá wà láàrin oṣù bí mo pè yín lẹ́kìrì ọládìméjì mo sì sọ Musibauddin Alani òun Musiliudeen Alao ọmọ ọládìméjì èjì rẹ̀ tàbá ẹ̀ kú oríire wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. èèyàn tí ó mọ̀ bẹ́ẹ̀ já kì wọ́n ṣákálá mo fẹ́ ṣe kankan lẹ́gbọ̀n rí ẹ̀yìn ẹnu ọkàn mo béèrè èjì ló wọlé tọ̀ mí yìndìnyìndì lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. bómi bá ọlẹ́lẹ́ ọ ṣe mí kẹ́kẹ́ padà lẹ́yìn rẹ̀ èkìrí ara ìṣòkò ọmọ ẹnu tí ń ṣeré orí mi gbajúmọ̀ ọmọ tí ń gbà kúnlẹ̀ ìyá a sì mọ́ gbàdọ̀ balẹ̀ gbalaja lọ́wọ́ bàbá èkìrí ọ̀kín ọmọ èjìlá ẹ kú oríire òní ní sọjọ́ ìbí ẹ̀yìn èjì rẹ̀ ọjọ́ ti pẹ́ dáadé tọ́mi ayéwò ó lé lọ́dún adániwáyé ní dání sí o kì í ṣe èèyàn ìbàjẹ́ Olódùmarè ò dá sí Olúwa dúró Alani òun Alao ẹ kú oríire ọjọ́ àbí yín sókè pé ọjọ́ ńlá ní bẹ́ẹ̀ bá dágbolé ẹ bèrè ìtàn wò ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá sáré kíjokíjo ọjọ́ ẹbí òní mú mi wọ́n gbọ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura ènìyàn tó láròjinlẹ̀ ní dúpẹ́ ọjọ́ ìbí ẹni mo lolú ló mọ tólúwá ṣe ẹ̀ẹ́dẹ̀ ọlọ́jọ́ ìbí abọ́dúdú bébí ẹ̀ láì Táíwò Musibau Alani èjìrí ọmọ Kẹ́hìndé Musiliu Alao bàbá mi ni mo ní kí ẹ pẹ́ láyé o kẹ́ ẹ dàgbà bí ará òwúrọ̀ ńlẹ́ o àgùnfẹ́ ńlẹ̀ òbí ọmọ awẹ́wẹ́ láyé ẹrú wọn kì í lére ìwọ̀wọ̀ àwọn gbọ́dọ̀ dọ̀dọ̀gbòrò ẹrú àgùnfẹ́ ni ó gbà palẹ̀ rí ọmọ ṣújìnà mo ló ń mú bọnú owó gbilẹ̀ sẹ́rẹ̀ nísàlẹ̀ sàn òkòrèsé lẹ́yìn jẹ́ o òkòrèsé ọmọ wòyíra ẹlẹ́sẹ̀ ajíbọ̀rọ̀ ajíbọ̀ndé ikú ẹni ọmọ àjòwú yọkọ lẹ́nu ó jowújowó bẹ́wùrú jowú nú oko ó ní wọ́kọ mi ìgbà tó ogúngún ti máa lè wẹ́gàn ajíṣọlá èmi ló ní wá ṣe nínú oko tó kọjú sẹ́sẹ̀ tó dápá sí àti àmọ̀ gbẹ́yẹlé ṣojú òpàlà kí ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin gẹ́gẹ́ ló kòrèsé ọmọ wòyíra kó mọ̀ bá ẹrúkẹ́rú abilala lẹ́nu ní ẹ̀yin gẹ́gẹ́ ló kòrèsé ọmọ wòyíra kó mọ̀ bá arágbákígbá ìgbàkígbà ní kẹ̀kẹ́ so èyí ẹ̀yẹ dó ẹ mọ̀ mọ̀ yín kọ́kọ́ nílé àwa torí kí lódó gẹ́gẹ́ ìkòkò lámọ̀ bó bá wọn pẹ́ láyé ẹ̀yọ́ mọ̀ bá wọn pẹ́ láyé ewé apẹ́ ló ní ẹgbẹ́ o ewé yẹyẹ ló ní ẹyẹ ní tẹ̀yìn ẹ ti sọdún òyì náà kẹ́ ẹ tó sẹ̀mí nínú owó nínú ọmọ nínú àkókò tó ń wọ́rọ̀ níbẹ̀ kẹ́ ẹ fèbò ń tẹ̀mí tó wọn lọ jàre mọ́ ẹ̀mọ́ ní ìyọ àkáǹtì wọ́n ká ìyàgára jẹ́ jàre happy birthday to you happy birthday to you happy birthday to you daddy.